Ibu. Ni se jawa jawa sikini. Iwaju mo bo si. To ba je ba se legba kin ko lu ni. Yo popo mo fe. Ni san lulu ni. E lulu ni. Ipo. Ni se ipo. Ipo, ipo, ipo. Eyo. Ala. Ah. Ni ta se do latal. Ben. Mo fe mo lele. Amulami lo so pelu ri. Oh. Ti fun laran. Mo je ri ya debo. Amulami o ti e le sa pa lai lai. Olorun ba se ya debo je. Won ti mama la mi won ti ponu aso won wa mu won ju sabe bed me de le ba yo mo yo ruku ni la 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 be ti eri amale olon je ya ori re lo bu boya we jeun o ti to o ti to gbogbo ere ta se lataro ti to ah latago meji ta ti jade school ta n be loke ibadan ka ara ti tu wa nu o a ti ba we pa kiri abi be kan abi amo wa ti bitan idi ti tu ben el ja bai ko ka luku lo le ka re fi nkan nu ka so gbogbo ere to ku di ori kiri ro oju be lo to ba ri bangba ni a je pe yoku di ah a mo pade jawa jawa a were e wa ru di ki aye were ah ta lo wa nu agba na kini se se wa wo iwa lo pa iwa lo je iwa lo je nge soja ko to welwe soja omo bantu ti se sibi tele mi ka lo ta lo wa nu agba na kini se se wa wo iwa lo pa iwa lo je nge soja agbe ajaba le njaye baina se ni badan tia Ibadan la wa ta gbe njaye baina se ni badan tia onule bere basira bere basira basira bere eyan ma badan keneso so so iya jebo yo sunde iya jebo ah ah iya mo di eyin ni emi ni o awon ire ti mu di aye won de olori buruku ti mu di aye won de e ja fugo film kan to mu di aye won lo seyin ni film ni ah ni a lo gba lodo sido video club ni melo wa la gba e ja gba meta se bi e mo pe beta beta life landa e ja gba meta ku me do go ni wa be ayin bi de bo ba de mo fun yin ni mo ipo ku e ko mi ba emi na po mo mo la lo funu pe mo do do je mo bi mo mi se ani mo bi mo bi no mo tun da pa e yawo mi lo wa legbe mi ni oja le kan ah yawo le renu yawo mi lo do ti mi yawo le renu wallahi olohun mo se ti won je mo ju ah emi o mi kan ku nbe ni mo se ri to nse bayi to nse bayi o le bi fi ku nbe mo fo tan nu oh mo fo tan nu nu mi nu mi dun to moju o ah ka ni mo moju ni oku meji ba ti bo lo nle loni o ah to romobirin ti mo ri nko ni igba lero emi gan oni fun leyo be mama mama nu mi se du to ba nti yan pon yan rin waju lo ba un to ti lo abi o o wa ni ah yan ba si kokoko yan ba si kokoko a wa re bo ni bo lo eya meje jaje e bo nti eri bo lo zumbo ko zuba mo kan o sa ga be na ni iwo lo omo o gaga nsin iwo lo omo ani ngba mo wa ngeke mumumu titititi a mumumu odun meje ni ro ni ah emi je ngba mo lo ta ma lo lesson ni le kure nba ti lo lesson ba nkan to de mami mami awon ore awon ati ore won ya kabiru won jo nso lo ni mami mami e fun mi lo mo e fun mi lo mo mami o kan mo ni ngba yo fun mi leyin ba nba lo ti mu die ntun se lo
mo jo kan ba ni ma mi won mu mejeji eh won mu mejeji ko lo ba nla dagba mo feran mejeji o feran mejeji e ko mejeji en ya mo fe yin ya mo fe yin wo po ko ni o mo se ro e fu wo na ni sin na bi ki mo mu mejeji e ma sadanwo ni adanwo ni o kolo mu fun ladan tan ni ah kabiyesi olohun ah kabiyesi olohun gbogbo to da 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 ni olohun ti mo ko bi o ti pada ri na nu o na lo se nu e bo ye se a se nu mi a se kon kolo mi a se gbangbe a se nu mi a se gbangbe e o kekere ori o se se si jo ni sai si ko ya ba ni wa o mo bi ko mo ba ro ko ni bo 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 ha lo ti nbo ah emi ma lo ja ni ah ta lo lo baja lo ba yan ja mu lo ira nkan lo ja ni ah o da ba o lo ira nkan lo ja pele eru ba mi aya mi ja mo ja ya re oja wo emi ni lo wo mo ni lo egberun marun ah mo mo wa gba kerere owo nla nu ah o te yo da mo ti pa egberun marun gan lataro mo ja fe emi ni o bere yi to pa abo ni o bun legberun marun ah ah ibere se down bere re lagbara ore si le en bi o ba kan le ko ni kenu bi o ba kan le ko gboro kenu se se wa gbogbo àwọn èèyàn mi tí wọ́n mọ gẹ́rẹ̀ wọn ò tí wà ẹnà 25 ń gbà ìjú báyìí náà nǹkan ò tí jù bẹ́ẹ̀ lọ àwọn kọ́sọ̀mà mi ti dìgbò àwọn tí ń gẹ́rẹ̀ àwọn tí ó gẹ́rẹ̀ oúnjẹ nǹkan kan wọ́n èdè ètò wá kù nǹkan yóò ló mú wa ní mọ̀ gbọdọ̀ ẹbọ lálẹ́ n kò wá ọ̀dà ń gbà náà n kò wó dání n tó kó nǹkan mi dání ìwọ lọmọ nítorí òkú dání nǹkan náà ń lọ ní nǹkan lẹ́nu Ibadan la wa ta gbe njaye bayi na se ibadan ti a Ibadan la wa ta gbe njaye bayi na se ibadan ti a Iya ara mo ki lo ni mo le ri je o ebi lo lende o ina lo lawon kan denju oni o ebi lo lende bayi o se o le je gida igida igida ah ọmọ gida ah abulo buku ni wo benin ni mo le bin pa mi oni se mo le je gida awon ogbon egbon re ko lo fun ni gida je leyin wa ki lo ko ti a ma pe ona mo ti mo so fun o ma ma ra mi sawo egbon mi mo won ese sawawu e o won ese sawawu e o emi ati won ni ro ko fi mi di won won so ti yo be mo so fun o ile ri buku le dun mi fun o pa da je pe nti o ba ti ni ru e ni le o le mo yi e ni ah o si ora tin san yes o ni waju de pode popo ni leyin ah alawo kun wo benin were bere ni o nle o were o ma foko ah emi ebi na ah abori ebu loru eni sure he sori eda loru eni emi lo bye bye ah abori efe buru lodi ni be la mi le kan si mo ro pori efe buru mo ro ri ti eni o buru tin ba bu o ma le wo o ro ki ba to lo gbo ni ada ati pa ati pi koko wonu le lo na ko gbonje fun mo fe je na onje to fo we le laaro ko du lo ah mo se agba ko lori buku ni o ori buku ni aburo weri se tin ba wa lade tin fo onje le o wa ni kin de ki mo bo je mle munu le he ti wo e ba so lori ibu alaini ti opo nu okunrin ti fo fun gbe mu la ma lo sun le o bere pe ki lo ti je lataaro oko bange ti han yo si o ibe laarin iya ara mo obenu wa atomo kan ti obenu wa atomo kan ti ni aye to wa yi ayin bo je pe boda fe de ni ole obin ni o ole ni o oni se okunrin e mo ku se ise lago se ku eh ari o to nsisi owo nka ko o si a la ba gboro ko lo re wo awon pin ti an san gidi bi se ma toju yawo won eni se ori ise lago ku si ise na lo se ku eyin emi na na Emi emi na. Na. Ayin je ko yo pe ofo bayi lo mi e fo se.
o so foro ni ni wallahi en ti omo ori obo ka nu wallahi wa gan o le sun resident emi oya doko oya o le sun mo lo o le ku re doko ai o le sun re oya oya ya ba sa mo n gbadun be se mo n si awon egusan yun e bi lu se se run be ma mi si obe yin mi ba kuro ni odo yin ma ni o gbadun won mi si e ne ko e lo ko be se mo si abi so gbadun mi lo mo gbe lo ti slime o ni se re bokan re eh nge lo ko ya ba sa ni dan mo n da ko ile oko gan na e wa mo ti se tan ile oko wa oko saja e se tan ile oko e se tan ile oko ile wa ti se tan o I don't know. In Kawi. In Kawi, we're going to send a bank. Oh, you're lying. We kill a faker. Oh, Kawi, oh, boy. Bobby, the Kawi. Book boy. Book boy, too, we see. Kissing in your part of party, book boys. You will have a rock, a cool. Oh, just send to say, cause you are free and go. Come on, lunch here. Hm? Yabba, sir. Lọ́run ṣe mi ṣe mo ṣe fífílì àǹgọ́ ìpele ń ṣe yìí à mi ò nífẹ̀ẹ́ sí òfílì àǹgọ́ ṣe àjẹ àwọn òkè fílì àǹgọ́ wọn. lọ́rọ̀ bá ṣe rà sọ ọlọ́rọ̀ ẹkùnrin kankan báyìí. ọlọ́kùnrin lọ́rọ̀ ẹkùnrin kankan gbogbo àwọn ọ̀rẹ́ mi obìnrin ni wọ́n ṣe lẹ́yìn náà máa ń rí wọn. ìbìnrin àwọn ọ̀rẹ́ mi. èsì ọmọ tí mo bí wọn gbé fún mi wọn aláì wọn sì gbé ọmọ mi lọ́wọ́ wọn ò dùn ibi wọn ni bọ́mọ òjọ ṣòkòtò yóò dọ̀ kíjì pa basira basira ọ̀dọ́ mi. mo tún kọ́rọ̀ tó gọ́lọ́ tọ́ báyìí. èmi àsàkí àdé fúnra mi kọ́lọ́mọ kẹmi gbà kéèké èmi tí mo wà nílé ojú n ò tiẹ̀ tí ì tó ọgán. ìyá mi máa ń lé mi káàkiri wọ́n máa ń lé àwọn ọkùnrin kó lẹ̀ ní ìmí ni tí wọ́n mọ̀ lọ́wọ́ wálé o wá tó kó wálé tí mo ti dá jà lẹ́rẹ̀ pẹ́tẹ́ tí wọ́n mọ̀ já torí mi báyìí ìwọ ni wọ ọlọrẹ pin kankan kó mọ sí yàrá kankan tó sọ fún mi pé à ìyá basira o wọn máa ń jà nítorí basira ń bẹ̀ ń wo ìyá basira o wọn máa ń tọkọ bọ gìnìgbé basira wálé o ìyá basira o ọmọkùnrin kan kò sí dọ́jọ́ bẹ́ẹ̀ lọ́rọ̀ sí ẹ ẹ dákun bọ́mọ bájọ tòkòtò yọ ṣàjọ kí yéèpà á ò kórodo rárá á ò kórodo basira ó ò kórodo èmi á ọ̀dọ́ mi. iye ọmọ tó bí ni ó wọ yàrá ẹ ó yá ta ló tún fẹ́ ta èmi rẹ̀ mo ti sọ náà tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé owó gbogbo yín ni ń jẹ́ gbogbo yín pátápátá yín palẹ̀kùn bẹ́ẹ̀ ṣe wà kò ní sọ́wọ́ dẹ́rì jẹ́ ṣe ògo rẹ̀ bá ń paraba bí bá ń farokó ya bí bí rà ní ọgbọ́n. tantọ́dà ẹnu ló níbi àjàkà kí ló ń ti ọ́. ìyá òye ìyá òye aláṣẹ dànù tí ò mọ jù ọ. ìyá lówó bẹ́ẹ̀ máa ń ta tẹ́tẹ́ wáyà ló kì oyé ẹ lọ wò ó wá. tiritiri. o sọ ire tiri ọrẹ. tiri. o tún gbọ́ ogún pa. dantọ́dà. èmi ò ṣe é. ẹ orè. gbogbo gbogbo alẹ́ wo eré ẹ̀rọ ń dọ̀dọ̀. sẹ́bi mi wá ni. o ní. má ṣe gbọ́ ọ̀gá alẹ́ ẹlẹ́dìgbọ́. kíbi kílẹ̀ tó ń pọ̀fọ̀ kó tó da kínní. ọ̀fọ̀ lábí ni. onda ọya lọ wá. ọjẹ́ ní ó kìlọ̀ fòótó bí yín ìdájọ́ ọwọ́ ni. ẹni mo yára kí lo ìdájọ́ owó tí wọ́n tó lówó mọ́ yìí. tí ẹ ti ta ni tí ò mọ́ tó dà ni. ẹ dákun kí lọ dà ní ìsinmi. no lọ bí gọ́gù wo mo dà. mo gbé. ẹ wò ó bẹ̀rẹ̀ sí í jánu. dákun tiri ọgbọ́n wo ló ń dá sí tó fi ń jẹ́ owó báyìí látàárọ̀ báyìí. ẹ wo ọmọ pé tẹ́tẹ́ ló kọ sàmì tiri yìí. Ìmọ̀. Ṣé ẹ̀yin òmò fún gbà tí ọlọ́run bá tó dá tẹ́tẹ́ báyìí ọlọ́run bá padà dá mi sẹ́gbẹ̀ẹ́ tẹ́tẹ́ ni abínibí yàtọ̀ sábílítì tèmi. Tiri ò ní sí òfò tiri ò ní pasán tiri ò ní sẹ̀sì ò ní sísè ò ní dẹ́rù dákúdákú ọmọ yẹn. Ọ̀ fàdúrà lé gbígbà tẹ̀ ìsàtì pàkọ́ ìwọ́n làdúrà ni ó ń bára. ló fi ń ta tẹ́tẹ́. ibo lórí burúkú rẹ̀ ń wá fà ní. ẹni tí sì ń wá fà ó ń wó fò ní. ọ̀lẹ̀lẹ̀ tó bá sì wọnú ẹ̀ kọ́ kò tó jáde kọ́. tiri jẹ́ lè yí ọjà dé dákun jẹ́ ọjà dé owó jì sí mẹ́ẹ̀.
owo gc ni division fe lo ti wa jo re ni so le ko na ore mi o so yin ye ni ti wo ba ti e ti wa so pe fe du oloju ko o fe ni lari o fe lo ni we je mi o ka ti ni ma doke ina lowo now dakun baba me dakun de do ko ni ko so riri to ba ti gbe ekun re bo se nbe ma gbe lo leyin to ba wa de leyin o so fun baba re pe owo gc re o o ti so ni de mo ti wa le ni ba mi ko lo ba tan mo ti wa si mi mo ti fe se ni gbo lo le iwo fe si ogodogoji ni o ti fe so gudogoji ni si ni o ti wa pada jaju olowo ton ni si se wo mo pe kokoro gbe nkan nu senu lamule mi kalo le mi o gbe nu oke fa ogogun je te inu o wa le owo re ti we be si mi gbadan lo ni mo gbadan lo ni baba mi o pa mi yo pa mi ni mo je ku e ti baba ku yo e ba na ko mu mi si nigba ti wo na ko wo se Sherry, ba se wa yi olele to ba wonu eko ko jade mo owo to ba wonu apo temi kalo le mi lori farabale ba se wa nisi male de yalodo ya ra mo rufu a lo ji amala pelu ogun fe to gbe egun wanu baba wa tu ku on be tan a tun lo sori ebu oke mokola a lo se fa ji be o da kun tiri o nta se mun lagba nta de o femi lowo lapo re o le ni omo rufu lai sa fa o fe mo gbowo apo ara mu ni fa o ti e da be tiri olori buku omo ni wo yi se gbe bi lo wa looto ti ba be ti da wa gende si gboro lataro pe amo wo ki o wa joko si di tete o nta tete so jale ni omo ali jati jati ni wo yi isi ri pe mo gbe ododo baba re loni agali oye oro gbogbo oye obun sugbon ki se bi tato le nta to wa gbenu de ni se to so gbon lagbon be tan fi urupo to se mu to rosi bi ebo to sina le o wa roju osi bi konko atemere o ma le bere ko ni woni o wa la lo paga ovo tin sese ma no ologbe mi de bi iwo nikan laarin eyan merin ti olodun ma ya fese pa o e je bu o gogo be na be babadigun ngbe babadigun ngbo ehn tori omo wo ko ju yi kini o ma le omo ti ojo mi yi ti won mo bi ti ya re ti gboyun e wa tori e mo se pe yin o Baba Tiri, ki lo se? Oda. Kini buruku yi, omo to nwo yi. Ki so ma lalu bari ka o. Ko wulo kankan fun kankan. Mo fi lewe, oni iye owo ti mo na nbe. O gbowo na lugbo ni, ko lo lewe. Afi ko ma kiri kaakiri awon omo ti an mo moku mu. Kini ti e tun ma ta ije yi oje, won jo. Se suru. O pura won ni. Oda ba mi lu. Omo lo glass le kokan o ti won mo da. On eni suru baba tiri. File. Ma na. Ti bo ti foro lo mi, oro re sin pa mi lenu. Se wa to ni isin ko sese ma na o fe fi aje. Ngba to nfun lowo suku to nlo fi ta tete. Tank is your ngba na. So wi nkan kan ngba na. Alameto kin se pe o nbu wa ni ka fi ele wa tan ni so wa je ju o e lowo wa se n pe baba digun o n temi o so fun o suru loro re gba tiri oto won pe mi tori oro re iwa ti wo na nwo da tiri ma wo do baba re oju mi ise o lo ko abi ka ka fun o ise meji mo be ko laye mi ekini oju te fi wo mi lepo laye ninu zari aje lojo gbe ni abi abo eji mo ba soro koju si mi ko si wahala baba ti ri se suru da ko tin ba ta party gate n lo mo tarata logo pa ni ze meji ni mo be ko laye o ti tan se n gole e ri ko le lo mele to won ba tabata o won ma ta party ni gate in ti so ni pa fe lo mo tu taya lese moto omo to je pe awon tin ba rin gangan igara ni won Batiri, ko ni boruko re je. Mo be dupe lodo Olorun. O tenu re jade, pe o n fe ko se fun ara won. Nkan ta wa se ni pe a wa so fun pe ko mu kanu mejeji ka fadura ti. Se ri pe omo yi iya re ni ojo. Bi iya re na se rin ra dara dari diri diran dana dana. Mo afai ma ko mu ko lodo iya re. Ẹdákun ya ka mọ. So lórí burúkú àwọn NEPA tí wọn ò rọ́dọ̀ tí yín lánàá. NEPA nínú ilé
ngori won obu lati adun won ti aja na le wa nta won ti jana nu le ni ti jale aye won mo be ni ya ka mo won jana le yin ke esu mo ri na nu le yin ilale ana o ma wele wa ja si won ah o ga ya ni ke e ja si rara oh e ja wa si na to je pe alare la won fi ko tan ba ri ba tin jaye laaro la mo yo le eyin ja ijoba lo le ya ka mo en ja ijoba lo le se po le ni Ah ah. Omi omo ni. Amo ole na njoba. Baba wi benu e ba ya o. Bo ni njoba se njayi lole o. Lona mo bi. E mo jere. Se be n to bere lo fe di egbo. Ijoba. O le to to won laye yo si. Ah ah. Be ni. Ijoba tin fi eto mekunu tin fi ndu mekunu. Dijo to mo pe aya n jara ilu. Ti tin fe eto won dun won. Be si re. Gbogbo wa patapata ni on ko le iru okere. Tan lo si n fe friendjo. Flexing. Be ni. Tan se fe business kakiri se we so le ba won o le ni o bi ta wa bade e te bo gbadan mo nja joba lo le so eh o le lo ku me se o le to be ba le ja won lo le de ni o ti se nbe e wo in ta wa nso odun jare bo ni oro telelegbe ta so se telegbe e mo tin gbegbe se lori e ko da mo ti ro eyan bi meji meta kan tan ni awon o se o ti e da ba ogun awon re mi pata ti mo so fun won na awon o se be ni won to ba ti ya won kapa won ni lo ba tan mo je ri e mejeji eh ibola wa mo se pade ba won be a ka mo fi si bi be a bi jimo abi nko jimo na da to tumo si pe jimo la mo pe be ni o ti da e wa mo toju bo ile eni kokan so fun o wi pe jimo yi gan la bere o ti da ba lo ba da da ku pa lo iyawo boda lowo ni mo ti de Ti le ti wa. Mi lobby kankan. Oh lobby kankan. Se ki se gbe yan se ribo nu le nisin ni. Se mo wa bo nu le ni to lo lobby kankan boju mi fo ni. Ko ru foko ni mo ba le ni. Egbe le na mo tin se. Se egbe le wa je nu le. Ta ni mo ran si legbe le o. Eh se bi mo se wa lo se ni awon ya ka mo se o wa da ni. Se ngboro. Se ngboro ba en gboro buruku lenu ya wo sin gin. To wa da ni. Ba le mi. Bi mo se lo joko sodo awon ya ka mo se o daju ki mo rin kaakiri lo. Abi se ko daju ki mo toju bole awon ore mi lo. Sale wa mo toju bole awon ore re kankan. Mo si lo odo ya ka mo na. Ki nkan to fe lo mo si lodo ya ka mo. Ki lo ti kankan ele ti yin itan lese na. Eh oro lo na le si mo so lodo ya ka mo. Eh kini ni nbo. Eh David lo yo lokan. Eh kini bo se paakiri oda. Eh Laide ni nbo. Eh kini loye kuru du. Te mo wi kaakiri nbe. Iro o ah ah. Awo soro loro o. Boro ale aye wo se da la wa nso o. Na na oro yin o ni da oro yin o lu baje te fe tun se. Te tan so ro e. Okun je. Ba le mi. Ala fe mo se gbe. Egbe. Olorun. Egbe aje agbe mi. Iro o. Ah, ki se gbe aje o, ki si se gbe mi re. A fe mo se gbe aye. Eh, se gbe mi. Eh, se gbe aje, se fe mo se gbe aye. Ala fe mo se gbe olobirin le to je pe a mo dawo a mo ra so ti kan nu wa ba ti wa nse na wo a wa mo wo so lo e mo se to be se mo yan ni abi ale yin o bo o e to yin obirin e le kura njo ke mo soro be se yan le ni e n temi o fe mi o fe o ki awo temi o ma lo ko lo ba won se gbe kan mo fe o ngba ni o ti ni o di pe awon okunrin kan ni n le yin kakiri o n temi o se fun yawo elomi mo fe won se fun yawo mi o eyan ba bo ba to bi kan bi yan ba da poja yo kuro jiji mi ah ah kino le to ba o bo se lonu o tun temi ba se mi fe fi lo yan e wa aye mo ya o ti bo ti bo eh ni wo wa mo ba wa ti mo je lo npa mi o le gbadu mo ti de le mu wa kin lo ba yin ra e ku ataka na mo je n sobu to ya ko je n je bread ati ole iyan na da e mo wa sa ora ti di bo ora o ora o mo ni suru o ti yi omo mo wa lapon to pe mo nwe kini mi kini ti mo gbe fe nikan san ti mo fi fi o eh wa ni fe gbe en ti mo wa nje ke lo mi mo ba mi je o ko alapata ni mi mo le ko se wa ba le ti mo le du o lori oro mi ko se nte mi o le du o mo ti gbe mo wa mo ti mo pe eyan na ni o mo dun yin
mo gbe lele e mo gbe ru e mo gbe gbe ru ile kaakiri bo ni won se ni ranju mo eh ntemi ba se emi fe kon gbe dodo yawo mi o garu odu asun ki la le fe mo bayi to mo e lo famia e fe mi lowo jare lataro ajijade ku onole latago merin idaji a wa nduo anduo legbe gan e mo duo kaakiri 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 ki lo wa kiri duo na labiran ki le mo da o la mo ri o si mo se bi e ti oja rara on m'a dit que tu es là. Tu es là. Tu es là. Labiran. Fomé là où c'est, mi? Labiran, mi l'eau foule. Allez, cousin. Labiran. Allez, cousin. On m'a dit, mi l'eau. Bagbe, on renie. On renie. Ah. Et mi m'a fourni, congé. Là, va fumer quoi? Ah. C'est ça, fourni. Ah, quand il y a quoi? Yeni, yeni. T'as pas dit quoi, mi? Un coco de délire. Il va me battre le lion dormi. Tu m'as pour aller. Il s'y folle tortille, oh mon lolé. Et toi, faut me lever, mais pas de mal, l'olé, quand on doit être pas fait de l'eau, qui l'a comme quoi. Dame, tu m'as lancé au dégât, non? Et vous le voulez? Ah, ma voulant, c'est faut me lever, mais déjà. Ah, mais toi, vous vous fournissez. Ah, c'est ça, on est fou, y'a l'eau. Garde, tu dors. Il va garder. Ah, ma c'est bien, ma tu au dîner, Rita. Wagagara o ri na rita ton se o ri na rita re to ri na rita yale yale ale kusho baba o bashiya tu mami kan ode bashiya tu mami kan olon to da o kuni fi aje o bashiya tu mami kan o so ye nko won wa seri awon na na wa won lalejo won wa ni oro ti bi npe kin gba wa pe awon mo rira ni aliola egbon re wa wa ni egbon won se aje yaba se o le lalejo won sa lalejo won si ni be ba ti fun mi pa won o ni rira aliola o yaba sira o tun gbe ti re bo e tun gbe ti e bo o wa ni temi oba ti ko ti bi fun won pa to ni rira lola nkan to ha ya bashira olo mojo mo gbin ojo ni aye le mi ni eh ah oda ba n so fun pe to ba da go bi mejo abo ni ali ola so gbo ni yoju si eh eh e fe mi lo so temi e to ko fun yan o fun mi lo so mi e to ko fun yan o ara kan yin ju so n pe n bo soro fun re lopolo ye o le ba mi soro ba hun o fun re lopolo e kon ra ju Et puis ce jour, il y a un peu de temps. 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 Il y a to mulekun to sogbon gba powo re la fe pa laaro la ise tari ise owo tari ise anaasi pomo ti o gbadun alekuso labiran ba mo mi alekuso labiran alekuso je ko ri o pe o oda bo se wa bo se wa ti ba se pe mo nkan o le to ti yo ti n ba ni mo fe singi kondo ti mo ni o wa gbe ori odi aji ololu njoson ti wa gbe onbe mo to je pe lajo jokso di ayo re mo ti wa ni mo ti lo gbo mo mi ki o fe bo lo fa agba mo bi a ba ti wo ibi a ba ti wa gbo mo ai mo yan to fe kin bo sise ise mi da o gbo mo mo pariwo leyin e oje gbogbo kondo ni pariwo be o mo ba mi jan le yawo mi ile yawo yin ni bi abi le ale te ba ku bi e mo pe window wo gbo ku yin te mo ti wonu ile won ni o ibi te wa wa nkan se be gbe ile wa wo gbo ku yin wa nu le kini ni labiran lati gba ta ti sise bo ta ro se won fe so fun mi pe wo jori emi jori o jori emi jori loni ani so jori lemba gbagbe bo se jori mo je nbo mo se gbe labi ran mo le nbo ibadan la wa ta gbe njaye bayi na se ibadan ti a so ti wa ya na ah o n ya lo die die na ngba o je yin nu ta wa nilo eyi mi o le n gbe nu le teyi mejeji oya to me o n ja meji re ta ru abi to san ah mejeji ah la me go je nje 70 naira ka mo ti so temi ye yara mo e bi mo so fun pe gbogbo eran ti mo ta lana pata awon imota bi mo ti n lo yi mo lo sinwo ni mo n sinwo lo ni eh ko si n ti fi se yan ya jo mo lo
so ire oburu sa to da ato ti ran ni ti do to mo to ajo mo sin wu kaakiri ki lo oburu nbe be mi re ba jo lo sin wu be bi nwa ko kan la npa wo si se mo so mi re bayi so mu fe mi re tori emi ato mo mi lo se nti se a wu ri balare wu ri balare emi mo tin lo mo lo sin wu se ajo ta ran ni to ma wo che wa ki lo ba fe si ori ibu la ro mi kini ti o ba fe si ori ibu ko to la mule nkaku la na fimla sole na fimla sole o le lo bi kankan fun wa ni owo nje to ba fimla sole fun wa ni owo nje ta so me fun wa ni owo nje ta so me ya ta ko kan bo ya ma fun wa ni owo nje wa ko pe fimla sole bi e ba se be a jo lo ni o nbo lo lo a ibi ta ba nlo fimla sole n o le fi ola sole a so me gboro ya o o le fa sole to o ja wure ni ye ye awon mi ya mi re ja wure ya mi re ja woni ko fimla sole mo ni n o le fi ola sole ni to bo loju o wa le mi no n o gbo pa I yo ju e bo se yoju eran ni o n gbo pa abi kan si o ni o folo mi e fo si Eh ya o fun mi lo. Eh an pa court. Mo ba fun mi lo pa won o fun lo a. Mo pe ye o lo danu. Won o fun lo a. O fe try. O try. I mo den lo be. Den lo be. Den lo be. Bi re se. O du be. E du be ko ba ra ju. O si la. O si la. Na kunu ni de mo ponya ponya gbo ko mo pe mo pon den den. Wọ́n mọ̀ ní. Ìwọ ń sunkún ni àbọ̀ ń sọ̀rọ̀. Mọ̀ ń tọ̀nà ni. Ẹ kú sẹ́ o. Ọ̀gá. Yóò da fún yín. Ẹ ní sẹ́rí olórí kú. Dọ́sìn mélòó ni Dọ́sìn mélòó ni gbogbo rẹ̀ ná. Ẹ ọ̀gá ọ̀nẹ́tọ̀tìn ni. N ò gbọ́. ọ̀nẹ́tọ̀tìn. ọ̀nẹ́tọ̀sìn ló pè. N tọ́ fẹ́ wínú. Yóò da fún yín. Kò jù bá ń lọ. Ọlọ́run ṣe o. Ìlàmì ti yábọ́ gígẹ̀. Ọlọ́run ó jẹ ẹta lónìí o. Owó ẹsẹ̀ kan gbọ́dọ̀ dín bẹ́ẹ̀ o. Ẹ mọ̀ mọ̀ yìí pé lágbára Ọlọ́run ẹ sórí rẹ̀. Ẹ ní sẹ́rí olórí dànù. Àjẹ. Ọlọ́run ó wù. Tírí. Ọ̀gá. Kùsẹ́. Ẹ wo dáwọn sínú ọ̀rẹ́ ọmọ àṣìlò kù. Wá lọ bá mi rẹ̀gbọ́ àtẹwà. Wá gbọ́ o. Kèé ṣe tó débi elégbo. Tí ọ wà lọ ra ègbò tí ọ pọ̀ ju ẹ̀wà lọ o. Ǹjọ́ yí ọ kó o sì ẹran sí ra kó pé o. Wọ́n èyí ọwọ́ mi ẹyin owó ògún ni o. Ọgbọ́. Ọlọ́run ó jẹ. Ẹ ọ̀gá èmi ẹ̀ ń jáde ọmọ yín rà lẹ́ ní. Kọ́ rà lẹ́ ní. Kọ́ rà lẹ́ o. Má pẹ́ o. Mo ti gbọ́ mo ti gbọ́. Ọdẹ wọn bẹ̀rẹ̀ wà ló fònù. Wọ́n bẹ̀rẹ̀ wà ló fònù. Tírínìkan ló wà ń bí ni. Àwọn ò bá ránṣẹ́ olórí burúkú àwọn ò bá ránṣẹ́ àbáwá síyàn rẹ̀ wọn ò bá ránṣẹ́. Ẹ oúnjẹ ni wọ́n ká máa ń o ní abọ́nyànga máa mi tẹ̀ mọ́pọ̀ ní òun tó ní tọ́ bá bọ̀ ó lè pa wọn náà ó wà lọ bẹ́ẹ̀ mìíràn ra lámúnú ẹ ọ̀nà bẹ́ẹ̀ mìíràn ra lórí mi náà tẹ̀. Ẹ yóò dáa fún ọ tírítí rẹ tó bá ti ra ti lọ sàbúrú tán wà á sọdọ àbáyín náà kó bá ara láfún tó bá dáa pẹ̀lú abúlà tó tutù. Ẹ wá ń fà mí mo ti lọ. Ní oyin ẹta ń wuni ọmọ ní mọ́ni ọjà ọmọ pẹ́mi ní kíniọ̀. sani ìran yẹ yóò bá ṣe wọ àbí ebi ọmọ pàmò sínú rẹ lójú rẹ kí wàá lọ wàá ìwúlò rẹ ń bí. nígbà tí mo wá jẹ́ júnior yín ṣé ẹ̀yin ọmọ ìyàtọ̀ nù júnior kéèyàn wá kọ́sẹ̀ bàtà àti kí ìyọmọ ránjẹ káàkiri sani kémi wá ránjẹ kú bí mi èmi ò lè ránjẹ kankan mọ́. bí ikọ̀ padà ránjẹ kú náà ni kò ti yẹn èmi mọ ni èmi tí ni ibẹrẹ èmi tí ni ibẹrẹ mo máa fojú sínú ọwọ yín ni tí n bá yàgò yín máa ń lù yín bí kẹ ẹ kú ni. èmi ń tẹ́lẹ̀ ni o mò ń tẹ́lẹ̀ ni o tiẹ̀ mẹ́rẹ́. ẹ wá ìgbọ́dà èmi ń tẹ́lẹ̀ ni o mò ń tẹ́lẹ̀ ni o. mo kí gbogbo ilé o gbogbo wa lájèrè àwọn ọmọ wa a ní ṣe lásán ẹni ẹlẹ́ni ò sì ní gbà ṣe wá ṣe kókó ìpàdé wa ni wípé. pé o yẹ ká pọn nílẹ̀ dòwú ẹ torí pé àgbájọ ọwọ́ la fi ń sọ̀yà ọwọ́ kan gbẹrúdò yìí ẹ̀yin bàbá wa rí ẹnìkan ẹ bá ní nǹkan kankan tàbí méjì láti sọ ẹ jẹ́ àgbọ̀. ẹ kújọ kò gbogbo ẹgbẹ́ yìí ló dùn pọ̀pọ̀ sí ẹgbẹ́ wa yìí ó ti pẹ́ tipẹ́ tí mo ti ń wá gbọ́ ẹgbẹ́ báyìí. láti wọ̀ yóò dáa fún gbogbo wa o. àmì o. yóò yẹ wá kó nìyí ẹ lẹ. àmì. sẹ́yìn àwọn ìyá wa mọ sọ̀rọ̀ kan nínú
ẹni ò sẹgbẹ́ láyé òbí lẹgbẹ́ lọ́rùn. Bẹ́ẹ̀ ni ẹgbẹ́ dáadáa sí lẹgbẹ́ wa yìí. Bàbá ṣàṣẹ sẹgbẹ́ nísìn a mọ̀ kóra wa jọ a fẹ́ ṣe kó mọ́ ni ìyàwó àwọn ọmọ wa fẹ́ ṣe ìyàwó ni wọ́n fẹ́ ṣe freedom ni a mọ̀ kóra wa pa a mọ̀ gbéra wa sí ibi tẹ́ sí ìwé náà jà fún sọ́ọ̀bù. Mo ti sọ pé mo fẹ́ẹ́ relé ọkọ Jésù mi lè ní ọkọ ìrọ̀kọ̀ tún gbé nínú. Yamba ṣá. Àwárí. Láìsẹ́rí. Àbí o. Ẹ ṣe. Inú mi ti ẹ̀dùn pé tayọ̀tayọ̀ ti fẹ́ tìfẹ́ la fi bẹ̀rẹ̀ ẹgbẹ́ yìí. Gbogbo tí wá ń dùnnú wa pátá Ọlọ́run ní Jéhovà jẹ. Àbí o. Wọn kúkú fọ́ṣẹ nìkankan. Ó wù wa la wá tó ti yé yín. Ẹ àmọ́ ẹ wá má jẹ́ àfọ̀rọ̀ ọ̀lẹ́ sọ̀rọ̀ torí pé ti ń dunni ní pọ̀ lọ́wọ́ yìí. Lónìí lónìí mo fẹ́ ká ni olóyè ẹgbẹ́. Òní láàyè olórí. Orí láyà kọ̀ wí láti yàká kò. Bẹ́ẹ̀ni, a ti ẹlẹgbẹ́ náà nu. Bàbá rẹ ni má bàbá. Ẹ kú kàlẹ́ o. Àbátẹ́mi fẹ́ mú wa ni pé nígbà tó jẹ́ pé àwọn Yorùbá ni ẹ̀bọ̀ tí ẹ ní ẹni tó bá mojú so náà ni ọmọ àtìtù. Kí ni àkàmọ́ kúkú mọ́ ṣàdárí wa lọ́kọ́ mọ́ tukọ̀ wa so. Ọjà bẹ́ẹ̀ àbí. Ẹ mọ̀ jẹ́ so lórí rárá láti òye ìṣẹ́. Bẹ́ẹ̀ ni kí ló dé? Gbogbo oníkù kò nínú mọ̀mọ́nú mọ́mọ́ra mi. Ibi mo kù sí mọ̀mọ́ inú bíbí ni. Inú mi ò dábí ti wulẹ̀ ọmọ. Kọ́dà inú bíbí ni o. Ọlọ́run àjẹ́ kí lílo àìfọwọ́ dá ẹgbẹ́ lẹ̀ kó sì tún fọwọ́ dàrú fún rárá rẹ̀. Ẹ jẹ́ mọ fọ́ndà ń lọ. Fọ́ndà tí mo jẹ́ jẹ́ mọ fọ́ndà lọ. Ẹni olórí mi. Fọ́ndà náà ìyẹn ṣe ń gẹ́gẹ́rẹ́ nígbò tí rí báwọn. Jẹ́ pé mi dàgbà kí yàrá sí lókùn kúmọ̀ sí olórí ló ń gbà mí. Bẹ́ẹ̀ ló ní pé ṣe bí wọ́n rè é ní pé ṣe. Ọjà ṣé ògùn aláfaramọ́ yabàsírá? Ẹ faramọ́ yabàsírá? Ìjọ́ mi ti ka mi nìfò tí ó. Gbogbo ẹgbẹ́ ló faramọ́ ọ sì gbà bẹ́ẹ̀ ni. Nígbà tí wàá gbà ya bàsírá báyìí ẹ jẹ́ àdàbà akọ̀wé àtàkápò ta la fi ó ṣe. Kò ní bàjẹ́ o. Àmì. Èmi dábàá ìyá Adébù kó mọ̀ ṣàkọ̀wé wá ìṣòro. Ọ̀nà ìpín náà dá. Ẹgbẹ́ yìí ò ní tú o. Èmi náà dábàá ìyá Tolanipo náà jà ká tó. Gbogbo ara ṣàfaramọ́. Bẹ́ẹ̀ àmì ìyá Adébù. Àti Atọ́lání. Pẹ̀lú ìyàbà sí ara. Ẹ wọ́n tó wá jẹ́ o. Ẹ wò ẹgbẹ́ yìí ò ní bàjẹ́. Bá a ṣe fìfẹ́ bẹ̀rẹ̀ ìfẹ́ náà láàfin tùjá ẹjá wa ṣera wa lóṣùṣù ọ̀wọ̀ ṣe ti gbọ́ ọlọ́run ní bá dáadáa wa jẹ́ ẹsẹ̀ ẹkú pàdé wa jẹ́ ká fi àtẹ̀wé gbé àwọn olóyè wa jẹ́. Ìfọ́dà ẹgbẹ́ wa bí ẹ̀rẹ́gbẹ́ wa bí àyè tó ṣe bẹ́ẹ̀. Bámi, o ṣeun ìyá mi yóò da fún ọ náà. Àmì àmì àmì. Níjọ́ nǹkan retí ẹ náà báyìí. Wọ́n ní fí mí ṣàwátì. Àmì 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 yabasa. Kí ló kọ ẹgbẹ́ yín? Ìtẹ̀síwájú social club ni. Ìtẹ̀síwájú. Social club. Social club. Wá àwọn ọmọ yẹn mú tẹ̀síwájú ní ẹni rẹ́yìn láìláì. Àmì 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 àmì. Lágbára lọ gbà tí wọn ò bá sórí ilé báyìí. Bọ́ọ̀ bá sórí ilé. A ní ọmọ mọ̀ jẹ síngọ́ọ̀mù báyà ní ọ̀dá. A ní ọ̀dá ètò ẹ̀sẹ̀ sí ní ẹ̀dá tó lọ ẹsẹ̀ ìjòyè yìí. Wọ́n máa sọ pé ọ̀hún jẹ síngọ́ọ̀mù ṣèyàn bíi ti kí ni mọ̀ fẹ́. Náà kò tẹ̀ra mọ́sẹ̀ o tẹ̀ra mọ́sẹ̀ mọ́sọ̀ lé o. Wọ́n náà sì sórí ìrìn lágbára náà. Sórí ìrìn lágbára náà. Ẹ ní báyìí mo wá fẹ́ ránṣẹ́. Ọba ń lọ ọ̀dọ̀ Lámolo. Bọ̀dà Lámolo. Bọ́ ọ bá kó lọ́dọ̀ Lámolo kó lọ́dọ̀ Lékúsọ́. Bọ́ ọ bá kó lọ́dọ̀ Lékúsọ́ mọ̀ pẹ̀ lọ́dọ̀ Lékúsọ́ kó tó lọ́dọ̀ Lábọ́ o. Bọ́ ọ bá kó lọ́dọ̀ Lábọ́ kọ́ ọ lọ sọ́dọ̀ Alówónlé. Ta ló tún kù tí mo tún fẹ́ ràn sí. Yàbá sí a sáwọn àléyìn pọ̀ tó bá ń rìn. Sí ọ̀rìọ̀ sọ́ọ̀mọ sí èrè. Sí ọ̀rìọ̀ kí n tiẹ̀. Irúbèrè agọ̀wó nu. Dákun sí bàbá rẹ ò lálẹ́ ni. Ṣé àlè sí bàbá rẹ ni tí ń fobìnrin tó lé ká
tu vois, j'ai mis les nounoules. On connaît qui quoi dans ma barène. Abi, à ma barène, gon l'allée. Allez, mais dis-la à ma barène. Mais le lémini. Bien, bah ça. Hein? Bon. Mais le lémini. Moi, c'est Cameroun. Vous voyez, non, je me fais là. Moi, je suis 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 là. Owo to ni kimi se egberun marun abi egberun kan pasia bi mo si so fun oni ko sa si jise owo gidi ni ki won fi ran so si emi o ya ba se egberun kan na owo na ni 1000 oya eh ya ba sa odo ta ni ki kokko lo nu won ni odo ta la ta ku si alata rodo ni ibe ni ko kokko lo dedirin ko ni bi mo ti ka won le. Mon Dieu, il faut laisser un lot. C'est mon tour de bise. On n'est pas d'amour, c'est mes gens qui rient l'année. Et qui rient l'eau. C'est moi qui rient l'année. Et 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 moi qui rient to bere si ni toju mi igba na ni ni to se wa lamo amo ni bayi n gbo kankan da si o o to le so amo e je ajo ma kiri lo anike e mo le bo so fo bi pe o le ba kiri oja o de me lo e wes mo ni mi ma bayi kiri mo abi ewo ni obo fi sori ti na ki o se se bi ba sura tawon elegbe re lo jo ma kiri lo to ri pe o mo ni to ba wo won daada ori ofo o yato si ori inoki pasira lohun je ani keni wo temi ni kin kiri oja kin ko wewo wa le kemi fi to iwo ni wi ko si yare ko koju mo nkan to nlo se fun mi ojo kiri o le diwe mi lowo o ma bayin kiri ni o le ban kiri o si dira won lowo o le wa ko ri beji bona iwe mo fi oka yin fi o kiri oja wo mo ni la iwo mo yo so wa aro kukutu o wo bo ba ti se tan mo ti fowo sabe pilo fo ko mu ko ko ri silesi to fe lo meta o ami o ya bere ko gbegun ni. Et on rise, et si moi, et si moi,
Ọmọ tí rí pé fín tọ́mọ̀ pé àlè yẹ ni tọ́bájú bàbá yìí ń lọ bàbá yìí nínú ló yẹ ká mọ̀ pé ni bàbá kọ́ ọmọ gbàgbé ni gbọ́sẹ̀ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ kẹ́mọ̀ gà gé ni ọmọ tọ́sẹ̀ rẹ̀ kálọ̀ bí títí gbowó fún ọkọ̀ akófún yàrá ibo lẹ́tún ti fẹ́ lọ fún mi lọ sí ẹ̀sẹ̀ sọ́ọ̀bù ni níbo rò ni mo kówó sọ́ọ̀bù ni ọ̀hún kí báńkì lọ wáyìí ẹ̀ sọ́ọ̀bù títí gbowó fún ọjà rẹ̀ ọba àjọ. Ibi tí mo ti gba owó. Ani o boss bi yi. Na si owo nu ni ko so mu gin ba ya. Kini ma si o gan na? Hin? Bodo la mo lo. Nbo la wa yi. A lo baje. Ah. Mo na mo nke mi woda mo. Ale ye ni, baba eni na ni. Nda na, baba la mo lo, ibo la wa yi. Eh, o le se pe nisin ni. Ibi tin ti gbowo fo na mo wa yi. Ah. Baba la mo lo. O deli mo re ile asewo mo re. Basira. Atulo do ni o. Ibe lo kawe die ni. So mo ya to ni hotel ati ile asewo ni. Hin? Eh. Hotel wa fa awon arinrin ajo. Ti rinrin ajo ka ki ti en fe sun ti en fe simi. Awon ti ata ile ori tagi na. Awon na mo lo le kokan de ba fe kokogo kini won wa ti en fe sere nbe. Eh. Eh o si ye mi. Eh. Ki wa ni tawa ta fe agbo ayin si aje. So ma wa din be ayin won ma ra pepe soup won ma fi won ma re ran won ma fi se pepe soup ta yen ma je hi se pepe soup le ran wa ni ah e gba mi mo dana pasira o ja o ori ta o ori kankan o o je pepe soup le ran ri oke bale ngba ma gbo fo ta lo ni o je pepe soup le ran e ja se ka ka ni mo le su bai su o me o je pepe soup le ran ni bale. Ka si fi sawa ti. Oluwa seun ele se o si o lori wa oju iko re lowo o oju awon gbodo mo ko re lo basira ni mo da elam lai se mi mo ti ran basira se lato ro mu ori basira mo ti ran se sipe basira mo ti ran se sipe ko da ara ti wa ti mo ti ran se gan eni re ko ti de ko basira e ran se le wa nda mu kiri se basira wa do mo eke ni basira mo zo mo eke fa amu eke se bi te ran basira ojina ya amadi won ni beyan ba ran yan beyan ba re ko lati gbon ti ran se yo ti de ko o tun ba se pe bi te ran ojina ibi mo ran ojina yo ti de ni wa deru ba mi emi o mo ti basira se bayi si e fara balẹ e ko wule kara te mo kan ya ara yin soke lori n ti o se ha basira omo olomo o ti lo opportunity re bi o fe lo nu be ni o ti lo opportunity nu iwo opportunity e wole yan opportunity lost kan le pari ke oye ri mo bo ba ti lo lo nti enu eduona se won ti mo na basira nja be ni won ti mo fo lenu ah iro won yi fo lenu won kan je ni ya basira ani won yi fo lenu won kan je ni po basira ko jo omo kekere won ti ko jo ma gbe korun roko ye lojo gbogbo nkan le jo ye e wo fe o
O ba won kan do won ju e won ye na ba o. E ya ba wa sa ni o. Yo o din ta fe wa ba yin so nkan. O ya, e ja mo so se a le so ni awon. Ah ah ya wa. O re so so n fiti la fi ti na ba fun. Wa bo mi pa na bayi leyin tade ni. E mo. E mo bo, e mo bo, e mo bo. Ni. Tiri. Tene. Won sa ti oni. Edi ndi oni. Ah. En kan ko lu oni. Eh? Ti de. Ni ti de lori mi nu le. Tiri. O lo bi se ni. Mo lo bi se. Iwo ile bi se. Mo lo. Mo lo. Ta lo duun waju re? Ba mi. Ta lo duun waju re? Ba bo. Ni jori re o wa wale. So lo bi se loni. Oga ni won lo si odi elegbe. Si oga ba tin lo si pade elegbe ba won ki awon omo se won ka mo lo le ni. Oga ni omo lo bi ko mo lo le ke mo mu lo. Sorry. Ara dai mo la ni na da bi ada. Eh, o da bi ada. Mo vi be o lori na ni. Oga re ni ki wo ma lo le. Jewo. To ba jewo lo fi ni jiya. Se wa ko mo ba soro ni mo ni jewo mi. Se to sele ni pe ngba ti won so pe ki a ma lo le ati pe mi gangan fun ara mi na tele tele. No. Oga wa so yi pe ah fun lati nu ku mi o gbe ko ku mo fi yun na. Ki mo ti lo le. Ara re pon oju re opon ko wa farabalẹ ko fi ti e si nkan ti mo so yi ko jewo fun mi ni isin ni nti ba nsele to ba jewo oni fi bo si o bi mo si se nlu oni ma ge oje to ba le jewo fun mi nto sele tori pe kini inurun o in pepese oga re o lo kini imi mo pe rọlọrun pa so jewo fun mi lero abi ka bere Jewo. Ah, ngba to rere leyi ajoso. In to wa bere yi na ni se ti mo ni fun o. O na lo wa lo re ma ko. O lo bi se lo ni abo lo. O lo. O gbowo nje lo mi abo gbowo nje. Oju orun mo sa ba o sa le ti inawo nje ba ngbe owo nje mi. Owo owo nje. Owo nje ti mo fun. Ti mo fi je ise na ra mi. To ba wa sikun. To sara mi na fa ni. Oúnjẹ tó sara rẹ ni. Bá mi ṣe rí tẹ bá ń gbọ́ 3 mi sí mo sùn lé. N tó jẹ ò ní wọ́n. Àlùbáríkà bàbá rẹ̀, àlùbáríkà màmá rẹ̀. N tó jẹ ò ní wọ́n. 3 mi sí mo sùn lé. N tó jẹ ò ní wọ́n. 3 mi sí kọ́ máa sùn náà lé. N tó jẹ ò ní wọ́n. Àlùbáríkà arú eléyìn o. Torí bí mo ṣe ń wo ìwù tí ìjèrè rẹ, kò sì dájú pé ń jèrè. N bí ọ̀rọ̀ dédú èyí, àlùbáríkà tìyá rẹ̀ ló lò lè lo àlùbáríkà tèmi. Ọ wa joko nu le inu le le yi ye eh ye ah ah ba emi lo mula o mula ah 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 Basira aye re oba je aye mi si ta aye re ota emi lo sele kini si emi lo de mi le lo mo lo si aye mi de ki lo se fun o La moulou. Emi lo se fun o. O se kini? Mo daran ma gba pe o. La moulou se kin la.
Abo lori ibu ni. Abi ti abi yo sofo ni. Abi ti o ta bi gugu abi ko ni da fo abi ko ni ye ni. Abo lori ibu ni. Ya mo le ti ku te lo ti pa bolu re. Ri ba ye lu je. Modaran. Modaran. Abo ye na mu lu fe ba de abi ti e fe ta ni. Ni le fo mo mi to ti gbengbe lati jo ojo yi. Ah, what is wrong with her? If one wonder what I told her, thought it was a color, kill her and buff her, keep by yet, keep back yet, keep get there, keep gas yard, or keep up by me. Oh, you dear. Ha! You were for my rebellion. Must come on the Jureno. Oh, don't laugh at me at you. O jo la fe mi ati e ina le ina le parigo le lori ni solo won ni tiju ni in paru so ye pe gbogbo oja ni ogbo gbogbo eyan ni ogbo in da fi in de ogbo bi in je ti won mo pe olori iku eyan ti o ni da fun ti o ni ye aye re o ba je titi orun titi o fa ja kokon to ni eh o se kini e ba se lo ju ti da e ni mo le ba to ba le pe kini lo se ogbo se ah ah ni so ko ja ba re re ni. Il ne faut pas me le dire. Je vais le dire. Je vais le dire. Elle va me parler. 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 Ben ti lulu jo fun oni lulu jo fe mi na ah e be se se gogo ri se mi ba se gogo ri se mi ba eh se ke yo bi ko kiyan won le ran se ni ya ja ku igba o lo pe mi ti won je na to wa wo ti o re yan kankan to wa jo mo mi lo wa bo aye re omo ni dan bi o ba wa la leyin o e be se se ke so fe so ke wo fe wo omo ri pe ri di jo ko omo ni da fun go bi o ba wa la leyin o la mo lo. Ya ba sa se ga ko ni se mi be yi. Iko ko ni si o ko si ti o si o. Olori bo are si lo ro ba da bobo. Eh. O fo kun se ola. O fo. O fo kun. Ah, olori bu, olori bu bo da na. Olori bu ni aye re o si run jege ni. Ikun re si ranti ki aye ni. O ti ki. O tiki ikun re tiki lori ibu mo si ni da fo gugu bi o ba wa la leyi mama oni ba pele ya e ko si aso da itesiwaju ami leyin itesiwaju ami leyin ese yo da fun yin amen gbogbo wa la so ile ta won wa na o si so ile ta je won mo daada amen o aku pade o ni o awa e ri pe ra won bi to tan kan si won wa ba si pade loni be eh awon boda yi won mo ya yan ni owo ni ngba ti mo si lo ba won ti mo si bere bi ìyàwó wọn ṣe rí mo rí pé yọ rọrọ lọrùn díẹ mo ló jẹ kí n gbé wọn wá pé tọ kí wọn wá fi ẹnu ara wọn sọ ẹni bá nífẹẹ sí kọlọ rèé bá wọn wọn á mọ pé ìyá ṣe rí ara wa lówó táwọn fi ṣòwò nígbà tó ṣe pé àti ìṣẹlẹ pẹlẹ ni kò sí owó kankan nínú ẹgbẹ ẹgbẹ́ ìtẹ̀síwájú. A ò ní lẹ́yìn. Ẹgbẹ́ ìtẹ̀síwájú. A ò ní lẹ́yìn. Ṣẹ́rẹ́ tó bá tẹ̀ tiribẹ́ ṣe jókòó yá mọ̀ pé ẹ̀yìn rẹ̀ ìlà ẹ̀lá. Olórí mo dúpẹ́ lọ́wọ́ yín. Ṣé rí wíwá tí mo wá síbí lónìí tí lè ṣe wá wá? A wá síbí fún yín láti tẹ̀síwájú. Ṣé níléeṣẹ́ ti wá? A máa yára lówó tí èlé orí ẹ̀ tó sì di tàṣẹ rẹ̀.
se isowo gbon le lanta o owo mo su moto ni je ba o eh fokan bale se rowo ti wa ki n se gbon le lanta se ri awa ore mi gbon ti wa awa lati da tun isoro mi fun bi ko se pe lati tu mi kun ra e da kun tori olo kini eto lana ta le se lori oro lowode pa fe yawo kini eto ta ni lati se fun yin tori be tin we mi o so wo pataki le mi nle e se fun bere te bi mi se ri e te n so we gan iru yin la n fe eh mi se tunu ke ba mi explain fun e se egbe itesiwaju a o ni leyin itesiwaju a o ni leyin se ri e gba form 1000 naira pelu passport meji e wa da 5000 naira ki e to le ya owo kankan e de gudo ma da awon owo ipada ni ose ose se wa ri te ba ya 50000 naira e fi da 1800 naira pada ni gbogbo ojo alamisi to ba wa je 100000 naira le ya e fi da 2500 naira pada ni gbogbo ojo alamisi bo se je ni e da fun eyan na e dada o Eyin le ni. Te ba se tun lo la te ni edawo pelu wa mu a fun ni lowo. Eyin wa fa le akoko. So le akoko. To ba do la te le se mo a dawo ni pa. Se wa ni 1000 ti e ma san iyen lowo form ti e wa ma gba. Lowo yin. Ta ba wa ri eni kene laarin wa to ni fe se ati darapo lati ma gbo lodo wa. Mo fe ke foroko sile. E mo disappointed o gugu wa la bayi ta. E bo le e mo soro bi gba pe ti e si ni. Ah ah. Se le gbo pe carnival bere. Ah ah. O fe wa yin ta fe se carnival bere. Bere center omo de se. Oya. Bere carnival. O pe meji ba ran ti ayi. A ti le je ko mo. Were ko si orin mo se ja ti nta ni. Ya. O te ba gbo eje nja ni. Se ri bere. Carnival bere. Ko senti o mo carnival wa o si o o mo bere o mo badan be ni o se wo mo ke bere central gogo gogo anybody ti ba nbo le ni wi a bere ngangan ni ko se bi se lo yan ti ja yin si awo ti igbo o so ti yeyin awo ti igbo so ti yeyin si pe carnival kan tun lo bere sugbon o eyin omo bere eyin na le li mo pe carnival se bi ona se we so mo bere ni
Yata. Yata. Gbogbo ẹjọ́ báyìí ti bá ara báyìí, wá ń pè é ní. 1,000. Ọ̀wọ́ bẹ́ẹ̀ sí ẹ báyìí. Ọ̀wọ́ ni ojú kọ́rẹ́nsì. Ẹ jẹ́ sọ fún yín. Ẹ̀gùn lásán lẹ mú. Ẹ̀gùn aṣọ lẹ mú. Àwọn mi ń ṣe irú tẹ̀sán kánífà tí wọ́n máa ń kàrá. Ó níye tá a fi ń wọlé o. Ẹ wá lọ máa sọ 1,000 náà sá. A máa ra gbogbo wa la máa ra sọ. Gbogbo wa la máa ra sọ. Ẹ wo, ẹyin ọ̀rẹ́ mi, bó la ṣe ṣe ọ̀rọ̀ bẹ́ẹ̀ kanifa ti ń bọ̀ yẹn? Tó bá gbọ́ àjọ ṣe náà ni, àjọ wà náà ni. Kò ṣẹ́jú sọ pé mọ́ débẹ̀. Kó dàbí ìyá àdìbò bá sọ mí pé òun ó ràn mí ṣẹ́. Ó jòyè pé wọn ò ráyè. Ẹ wo, lágbára elédùà, wọn ò ní ṣe lẹ́yìn ẹnìkankan nù wa. A jọ péjú pé ṣẹ̀ṣẹ̀ ni. Àmì o, ṣé ẹ rí lọ́jọ́ náà? Tí wọ́n bá sọ mí wọn ọjà ẹ ti ṣègbọ́n náà ẹ̀yin ọ̀rẹ́ mi ṣé ẹ ti gbàgbé ẹni tí wọ́n nímọ̀ akọrin lọ́jọ́ náà jẹ́ wọn mọ̀ àpèsímọ̀ ni ọ̀ya kọ́rẹ́sì mọ́ láàdù ẹ̀ ibà àyèṣù mọ́ wà wọ́rì wá ọkọ́lọ́mọ́ ń gbogbo òlú bá a ní ọmọ wà wọ́rì wá ẹ̀yin ọ̀rẹ́ mi a ti débẹ̀ ẹ̀rí mọ́ àwa là ń jọ yìí bẹ́ẹ̀ ni ó dá wa mọ̀ lọ́jọ́ náà sẹ́rí ẹ̀ mọ̀ tó ṣẹlẹ̀ yìí nǹkan tẹ́mi sá mọ̀ ni pé wà láìtàlá ìyá sún aṣọ fún bẹ́ẹ̀ bẹ́ẹ̀ rí ìjọ wà láà gbọ́n wá ju kọ́rẹ́ sí ìjọ náà. Wọ́n dá wa mọ̀ yàtọ̀ nítorí pé kí ni tó sùpà bá yọ báyìí àgbogbo ayé ni mo rìn lọ́jọ́ ni ẹ̀yìn ní tẹ́ǹtì wa wà ẹ̀yìn eléré ọmọ eruku egbó èéfín yí àmọ́ ti lálá alálàpù lálá mẹ́kọ̀ọ̀fù sánmọ́ sí ọjọ́ náà lọ mọ̀ pé mo fa yín. Àmọ́ ẹ mọ kankan tí yóò bá ìjà ìjọ o. Apá rẹ ti ń gùn jù tán lọ báyìí o. Kí ló ṣẹlẹ̀? Èmi mo bẹ̀ yàbà sí abúgí yàbà sí ara sọ kánífà fún mi.
won si ni emi na ti toju bo ipe ki won a bere lowo eyin ore mi pe bo le se mo nro ah o to ro n benu ti iya re so fun olo to won paro bo ti ri gele na so hin ka ti eni kan si abasi aso oto ni e bo le nkan se nrowo se n gbo bi ere ah ala nji ogbon o la tesin lo si ti ye ogbon ah kini si o wo so ra wa ton we ko so na meji ta n gba fi rowo ju pe awon ore wa lokun ti won tu si kun apupupu ti won fo wa lenu tara tara awon ni won fun alowo na ma ti fun alowo on ka luku vin se on to elomi o fi di ajeje ku di emi bayi elomi o fi ti era bata elomi o fi ti era so n to ba wu ala ko so won a rowo ngba ta ni lo re ni kan mo ti je nu be ni se ton wa fun yin lowo se won ni fun yin nkan mi na seyin gbo bere e ba gbo basira iwo logodu afrika sori dede lowo ori tu lasi la so obora dada ni yun won tu si ala pupu tan won si fun a lowo o si ma gbadun aye e bo ti wo won fun won ni mori basira abi won fe su won ko su wala emi no te ara mi patele e wo e mo wule paro wa fun ko to poko eke ko re mo be ori re ko la mo yo legbe nje obere de kanifa lo ba tan ka mo fi osa wa ti laarin awo re lo ba tan be ni iwo to ro wo ra so kanifa se lo so po gbowo lodo apesi o n tan re abo ti gba ni se be mo ro mi pin ni bayi eh amo mo tun ni bere kan ti mo fe bi yin amo amo ogo e wo e fi le e fi le oya gbogbo n to ba ru oloju mo bi le lere oya a dolo se ri bi gbogbo wa se n kiri yi emi o ni o da o sugbon eyin sa ni se kan pato teyin o mo se ise wo gan le fe se lojo waju yin gan bayi ah ni temi o emi ti mo se ti won o se je ko se lo to en ja gbo ah sori mi kafula gbara ti ba pari iwe mewa mi tan bayi n wa re ko se addresser ah sori leyin addresser in le ko se kankan je in sa ni mo te ko ato le addresser ni se je a se n para mo se run laye mi o wa mo se si mi lori wene keke eh eyin ore mi se ri mi nte mi ako se daye ete ni okule ti so fun mi pe se ete lo ni se ri mi ba tun ti wa sun ti ba tun ti lala bayi mo sa mo ri pe mo ti ran so okunrin ni mo ran to pirin ni mo ran to mode ni mo ran tagba ori mi ti wa sun ti ma se run ofe nbi won to ran so ofe nbi amo se sa ran so foku loju ala e wo se re mi mo di fun ara mi emi mo di on di araba mo ti mo se ti won se iun re waye nbi ti le gbe teju to feju dara to bo se express iwa la omo te ti won po iwa joko lori aga lafeyin ti bayi iwa mo gbon omo se mi se pe iwo abori eburu ni oya re teweju ko ni da fun won re fun mi baba yi e sofo ni ere po gufe bi won ti lo gbe si aye mi nu eyin ore mi kan te ba wa kibi bayi won te yin si re petete te fo ogun ah inu da ba oda oda seri iya basi ati ba nsoro o ti ni obinrin leyi ko da ko mo si se to lagbara ju ni mo fa bo sara ni ko si si gbugbu wi ti yan kana ni sin ba ile oko na ni kisini na le yin o pari le si ko si si bokunrin ti le mo se to laye yi na le to ta so na ni o mo fun yi mo ti wa so pe bi n ba ile loko imo ta worobo imo ta te imo ta gudigudi imo te lekute imo te kanasa imo ta slowly imo ta tabataba gbogbo awon nkan tenu nje to je nkan o meke be ni mo enu pe ka omo kekeke wa mo se meeting lodo re o di ye ewe nu sugbon o re be lo nkan omo bi omo ti ojo ti o fi je fujejo tori bo ti wa o le je foro e kan je gbarun ni o kan mo doko re ngbe se ngbogbo gba ni eh emi na mo jeje ku je dokun ba nta gudigudi mo o nje mi ni ate kan na asa to yi ti ke ẹ wo sẹ ri alagbogbo wa ni o wa si mu sẹ ami sẹ ri gbogbo n ta n sọ idun ago mẹfa bo ti n lu ẹ ja lọ gba owo kiri wa ka ajaja ya ara mo ba di alowo ko ah iya n yoo sofo bi ofun mi lowo mi loni ti e o ta ni ko si wala baba ara mi a ni ofun lowo ebi wo lo ni ra won ye di o eh da ko ki ami da ni lowo wo lo ni to fun mo bi pe mo wo onu le wa iwo oro buruku wo nu ni gbogbo enu ngba tan lo laaro o ni papa se iwo ko sowo lowo re o kin ra awon ile o nibi o sagbo ta won ma pariwo ta de se won mo ke aroye se ba ka igbe keyin se ye je won mo pe daada ba hun aduwo na lo be ni ki won mo ke eh en da ko elo ni nkan to ra le lawon o ja gbo popo na 750 ah 750 o se be ni
say 750 ni 50 be ni en so le bi 750 si ajapa ni won sa ajapa kankan o ana ni a fi jeun ni o iya ra mo iya ra mo o mu 750 o fi je ni joko e kan e ti mo egbo bi sin so maybe mi atomo re ni ada kaburu ko si wala iya ra mo so iya ri wo ni won tun de mo pa ki mo to pe gbogbo ara adugbo le yen ngba n temi ni lonu ele ele lo mo fun o apo kan 200 ni 750 eh dawo ni ti ri 550 to ti e ma be go odun to ri odun ogun 750 o fi je njoko e kan emi gan ti mo nse bi ago ti mo se wala 120 mo fi je ogun to joko nule to se gan gan to na pa na se o wa 750 njoko e kan kilode iwo mo kunrin se se gbo tun wa wala nro le yi ah mo yo fe sise fo se se so mo pa mo mo ni an pariwo so tun bere so gbo ti an pa gbo de mo ma pariwo aye lo ni ti ariwo je mo ma pariwo je mo ma ke ke mo mo ke se bi a se wa n pariwo ti mo pe gbo bala dugo le wa ni so wa da baun o le lo kini ma se mi lo jari o le lo bi kankan ro se o ti mo pe n o le bo ta lo ba won na bayi ti ki la wa se lori bu ni en ni dake iya ra mo iya ra mo to ja lo wo wa e da akun wa pa to da ku gan yo ti ta dida ta o ta tin pariwo eyin ore mi e ti e mo gan lo e we bi mo gbe ti o da o si ni en se e wa ti le ku mo ri ka le o wa isi le e je bo le lara ko ri yo to bu wallahi won mo do emi ku le ti so nta ti ran je bi en ton na nja bebi la tin fu mi mi e wa ko ku ku ti o je bi se lo le bi mo be a ti se la la ko o so be e ma won tin jam bi en ku dojo ku bi o ye ti fura eh e wa se ba le ti e be e mo bi la ti so ke ni Hello. Hello. Ya wa nu le tele. E o fe bo le ju ni bo ta. Hello. Hello. En si o si. Ta fe. Ya mo. Ya la mo da lo wa wa la wa wa ka e ba ni pin o bo de ni kia. O ra ja lo yin. Be ni. Ah. Asira. O mo ra ri alaye runrun ni won. Da ko. Ibo le ti mo ra ja ri. Eh ko li yin e fi be nle. Yo yin to ba ya. Kini to sele ba to kan ke sara yi fun mi. Ah, en kin ti an. Abi o gan leke ti se kan o. Onu o. A roro re o. Iwo wa ba kin ti o. Bele yo ti mo re lenu o. Tele ri ti o do court. Se ri ara mo to raja lo yin. Iyawo temi ni. So ti ye yin si. Oro loju tu ba. Iwo awon ni ra o. Ere yo ti da. Iwo awon ba. Ba ba mo be se bo. Olori fun opo ati iyawo yin. Se ri iyawo won le je le agbaje. Eh, ko si ro nbe. Ko si ro nbe iyawo mi ni ramu be se won ko tin ti o le je ijewuru ni eyin na ti e mo pe si aye ti ni ti e nu se ri ti o le fa wahala o ni ke fun mi lowo mi ati tawon ore bi be ko ifi to ko si iyawo yin tese ni se akati hey ama dano wo lo won ba o enda ko bu ama nta ba si e lo lowo to je yin gan 450 lowo mi 300 ni tawon ore mi be ke la papo je 750 eh basira iwo lo le so fun ya re ko wa ba mi so bo ko wa gba bo ti to lo ti Ah, sọrọ ni aja ni. Se fe so fola ye yin. E kilo yin wo le pelu gugu ta so yin nisin na. Eh, oda, ja si bayi. Ja si bayi. Egba. Owo yin. Eh, ngba senji o. Ina lo kenji ko. Ah. Mo lo fowo si. Ki eta nu ti amu je je bayi na. E ma omo to ko lai. Omo to e ki wo ti mo si gan lo fun afowo wo. Abe ri ni. Lo lo gba awon ti saramo ka la awon ti yanju wo gan yin ah omo ti gba wa ta na lo mi se ba ku ye nisun re allo azaki tu so tu so ki lo fe mi na po e fo mi na fe lo fo un mo fe lo fo un so pe fo awon o le ma ja to ba so last weekend fo un na fo un ja fo mo a fe fi eti gbe ya je lo meyeji ti direct nko o ma je mi lo ko sowo nkan meta meta o ko sowo mi ni lo te in fe lo amo won se so banka ayo kan won bi ya la ya won da number meta kan wa le bayi ikanu meta ta o lo amo nti se ti ma sun ti ma ji won gbe wa ya ba si gbe wa ti ma visi owo ti n fi pari ile mi nu 21 45 49 ìkànnì mẹ́tẹ̀ẹ̀ta ni sọ bánkà ọdúgbọ́ ẹ̀yìn ń jẹ ọmọ gbọ́n yìí ń pè ọ́ àti sẹ́ńgù náà yìí o ṣeun kí a ní ẹ̀
Olowo ri mi adigun. Ale elomi. Ale o de. Oju be lu mi lori tanu. Ah. Baba le pe mi o ba ti pori ki mi. O fe fo yan jenu o fe fi ori mi gbogiri ko fi rubu ranu. To ye meji pe lo mo ki mi. Na ma fo suku agbado. Ti mo fun o. Ti mo yo. Ti mo fun o. Ti mo yo o ki mi. Abi ngbo ba nilo nkankan to fe gba nkan o run ki mi. Emi wa nilo nkankan bayi. O kan je pe mo nilo owo keke kan ni. Ah. O nilo owo keke. Emi mo ti fun lowo kanifa. Ah. O ri fe fowo se. Ah. Ke mo sowo aso kanifa ni mo ba yin so. Ah. Owo ti mo so alowo to se koko sigbese aye mi ni. Owo kan to wa to se koko sigbese aye re ju owo aso kanifa lo mo ngbo. Ewo. Te ba fun mi ni 5000. Bye. Ngba to ba fi do se tin bo. If fun yin 10000. Ah, o nse sogun logoji. Abo on ba won yawo ile ohun lo. Abo fe mo fun yan lowo ile ko mo sele fun. Ewo, in sogun logoji. Eyin sa fun mi lowo ti mo bere lowo yin. Ke wa mo won ti o sele laarin ose kan. Ke wa ara temi o fi de owo da. Ara wo lo tun fe da to tuju to tin dai na lo tele tele. Omo yan sagbafo, in ka so wolu. Eroju ole, mu ni, sale wa. Iwo to je pe o sise, o sabo, o nse gbe. Ese sagbe dise lowo ni. Lo, ye lo, nibi je yin de nibi egbe egbe tese, omo dajo ni. Se o dajo, abi e ba lo le loku, te ni ma so. Abi te ba fe lo se onipomo, ni ma so. Aba so yi to wo yi, emi mo ra yi fun o. Je pe mu ni. Ah. Oju yin na ni o se nu le. E ri pe egbe o kuku gbe mi, yo gbe mi. Gbogbo awon egbe oluwa re te lo foro loko won oko won kun won lowo ni ogu ni bo keru ogun ko ba bo so ti gbo to luwa re nikan na ni odori akayin ta ko de be ni gbogbo te se nko ro ko si kankan ta ku ma nbe gbogbo en tin to ogun tin jabo gbogbo na la ngbo se ba se be n ta gbo ni isi o fe to okuku ma mi mo ngo do be do melo mi lorun kasaki ewo single nine ni eta o single nine ni. Hello? Hello? And it's in good night. Hello? Single night. Hello, I like it good on day. Hello? I like it. Well, boy, you just got your phone. That is a way you put tires, as I say. There's our gratitude. That was only one way, one of one side of the money, catch your brain back. Then be honest, say, Volunty Dory, I do all of us are busy bend down. Or thou, Killer Ferra, bread in your back, I be tap your car. Sharing Boudou in Tecale, was sick at Cadimovera. Oh, I just my lesson in your own. To the Baba Singatora, Killer da do. Emi se o si yo ta olohun ki o si basira o mo ni wo lo fe ri o je re dan lohun wo basira ko ni se o to ba tin wo eyin to re mi ore re alayaki o eleke o ni se nkan kan fun en ki won ti te wa nanu bi ti gun e si ja sun mo wa bi se yin won ba wi ni debo a o debo go e ko je ko su pe wo se a wo do le a wo se Jiri mi si ilu oko mi. Ba si aloko temi na. Asira. Sori mo nife re. Mo si fe ki iwo na ko fi ife han pada si mi. Emi ba si a. Ki fi ife han sin pada. Be ni. Ko fi ife han si mi. Ki tu wo si before lo ba tan. O la fin so ko bin. Ise wo le nsi. Sori bo se nwo mi. Mo ko ise bata ni ogun pa ni sugbon do waju mi da toru wo si nbo ati gbeyawo tejo owo be lo soro sere gberu emi ba si aba ketekete lemi ketekete ni mi mo se wa ko seru tin le gbe e mo ye ru eru yin bayi ti mo mo gbe si eni mo le gberu ni ma gberu re kin kan kirun
se bata en ko si wala ero lo be gbegiri yin le mo ah mo to ro olohun ni fi ose si mo fi nse si ti o fe lo fe yo mi sun awon ore re re ni kan to wa mo ko ni to sun ah ero ni wala ya fun emi ko ni idi kin lo fe jo sun yan kankan ero lo be gbegiri eje n lo ro nu e wa wa so wa ri gbegiri ti yan ba ti ro ti yan ba ti roju na mo pada mo kan nbi ta ba de yi da ku jo mo ru oro mi ki lo tun ro nbe emi o pe ki yan ti se kin to yan ti fe ni ko yan ti se ko to yan ti fe bo ah gbogbo e sise papo funra won ni meje dijo bora won dogba ni ah iwo na wo gbogbo akitiyan mi nu le pelu mo se sise to se ise wa so ogbo bukata ise ti mo se ogbo bukata wa ku le to wa je bi nba fa le kun iyo ti je o ebe ofufun nenene ni o ti ton bulu o yo ba ogo yo ba gbongan yo ba ogo ogbo bi won ti korin ni won ni ko le ni un tegbe ni o ko le ni un tegbe ni obirin to loko ti o ni se ti o si lale ko le ni un tegbe ni be ni ko le to ni ise melo ni nbe nta o a jo fi pinu po ni ko le to ah emi o je won mo o emi o je won mo o ah ya ba sia e jeun mi lagboro olohun ami o ile ni jeun mo e jeun mi pelu ogo olohun e pori aki ya je ni o aki ya ni o bo wa lo tin sise nko se bata logun pa han nko se bata logun pa abi ko ni da fun bodo ohun ni eni tin ko se ri obo ti wa yi o si konu si o eru o si ba iwo na si je ni o ah iro o o ni sori ibu o eni ti o le denu ara re bo ni o wa bowo olohun lojo ola si ori o si ore o emi ti o ni dola ti so pe mo ba dodun tin bo emi o re sin o en ra katakata o en roko o daku ki lo fun ni dani loju pe ise tin ko o gan yomo e bo ba mo gan ki lo fi da loju pe ise o ni o fi sori re emi bo ba mo se to bi se sori re ni o to ran ti iwo e daku e ba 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 ko se tan o to wa sori re o eyin melu eyin melu gan ni o ku lenu ti e igba ran lemi o to je won mo abi ah e mo tora yin o ya ba sa emi emi na to be sun gbo wa lohun lojo ola e mo ko le lojo ola tori dojo aye re gan bayi koda o le lojo ola o okunrin ti o lo lo to lami laka okunrin gidi oni ko mu wale temi emi o je won mo o ah emi o je won mo iya mi je hun mi ah o ko je pe o ko je pe tete ku ni ah iya mi basili o tete ku ni o je hun mi emi o si je won mo e je mi lagboro olohun emi mi o je sanjo basili ton ku ni se yin oni lo emi o mu ti alagbada o emi o fo ku ni ti o fun mi ti alagbada o emi o mu ti alagbada o se mi lo le ah ah loda mi lo on loda on lo le se ya ba se mi lo on loda nra mi lo fun yin gbana eyan o popo ki ka ba tun mi liki si o si n todun to ni awa ri bread kole kole ki yan ki si eyan eyan je won mo ju ba nlo eyan din yin si eyin na si wa nbe ka ta opo bi eyin o a wa so gbogbo yin oni ba pele ya e ko si aso da mo ja fowo le soro ti mo se gba kini ohun mo ni ehn mo ke turi o pe owo ile iwe re to ni won yo lenu le lori ko ba ti ji la fe mojumo lola ko ti do ko fa won oluko re e si mami ro pe da amu e so pe te ba ti gbowo ajo fe fi raso egbe ni bi ya ke fi ra n ma so won ile iwe mi ni ose to nbo anike ewo lo se pataki junu aso egbe ato owo ile iwe re won lo ku mo pe won nikan lo ni lowo mi mo re ni keji mi ni o amo nkan to ba kan lo re yen le yen koko mo se oko mi wa ko sakasaka to nwe sakasaka nu aso lo tun be ba mu o gba aso tan mu kaakiri ta ko jo nbe se bi jokan ta ba ti wo na ni bo mo nwo lo nti mo nwo kiri ni bi ba se ro wo aso to ba fi di jo na ma mo kan le ma wo to tun na nti won mu se tori ase ye ojo kan ka jo ka si wo fi yun le ngba to ba yan to ya re o ra so akara fun mi o ra lesi koda o ra gele fun mi o ra pataki ga fun mi we te mo won temi na mo se kako ka ki agbole ngba to ba yeyan le yan mo se nkan mo mi o se wa ni se pe eyin ko le ni wo so laarin mo bayi
se wo gbo ton ma so wi pe eni ara so loja ola ara so loja njo ta so ba gbo bayi la ton se gbe omo ni kara eni ma e se gidi gan mo sojo fun yin ase o doju tin na bo ni o e duro jojo o pija tojo to mi ba se ni e se kan ke yo kan ko se fun mi o sojo fun mi mo doju ti mi o mo de se wahala lasan wa ni ke iyun ni ifile idariji o nte yen ba gba logun ni mo kojumo iwe re mo ni okojumo o ese gidi pasira enwi nta jo se ri ah o se oko mi wala ya si mo se se mo ko ni yawo fe ni a bo ba lo fe mo bo se bayi o para mi se joba lorun ni ntin ku tan fi fin tan yan yan ni tiri o para re ni ma ni se mo so pe walai walai ta lai so le lai la lawa ogun gbo walai n se o ga je bo o je gbe seru ijo wo loko eyan lori ijo mo ka mo fara mi se case la iwa iku ti joba lorun ni le para re a jo pe fun ra wa ni wa lai da ku ti ri bo dunu bo ni o wa so kan ni fa o la ni wo lo tun se bo yi ah o to ni o to ni o to ni o o mo jo se ni pe suri eyin gbogbo ona ni won san to je pe asu emi ati e nje ti e loni sugba titi ale ti o kan la ati gbogbo owo to je pe won na waju currency gbogbo e patapata ni o kan la ni o tun kemi la mo fe je kemi ati e ka gbowo lowo currency ni tori sori bo se wa yi ba se n ba lo yi mo fe ka won eyan mo pe tiri kan basira kan bere kan ni a mo dagboro ludi a gbowo lowo currency lola ah you so very ah ko to pe ko to pe ko to pe ara iwo lo sanu mi iwo to fi fe han mi ni iwo lo fi fe han mi iwo lo ni ai dupe are ni ai dupe are ni basira je nte ti mo lo sobu tori ayi ni oga mi mi ba pe de sobu ni so ga le se je mo luwa re lowo oga si wo ya wire gan non ko so wala nuno de mo lo yamba sale mo so eh azira azira aya mi Basira ju mi kisi aya mi Basira ju mi rogi aya mi Basira aya mi wala isiri o tu mo aya mi eh ni ka so bo da yo sa ah ibadan la wa ta gbe njaye bayi da se ibadan ti a ni gere ame laje se ku ira ti e ko tai sa ko wi ko ti bayi da se ibadan ti a ah la mulu ingeje wallahi ingeje wo mi wo wallahi ti le pasu iyo mo tobi ni o wo yara na ti me to do si mo pa lo oni mi ma je sora mi da mo ale oni mi ma je sora mi da mo laye o oni mi ma je fo mo mi mo si ha ile o ba le ni si gbọn ba wa ko le pariwo ta ba ti o fi sibe loju eyan mo ti wi pe n get e den lo re ko fun se ki ko ba fi dajo eh dan lo ni ani bo ni bata se missi eh anye memi ni o mi na nge mi o ma mi ma na nge mi ni nu temi ni eh mi mo e mi o ma nu e o mi o mo ba ta se nte gwa nko bo bata se missi kini o ni o to tun na ni ese a ti ma ye jo missi Ça, c'est un peu de l'eau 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 ogo kin fi wo ya ni e sa fe so ndo lori buruku loja yi abi to ni ye nkan ti mo ta kin to ma taja kene nbo ni wa ti mo emi lo sunu oloya gbe oloya igbe won se pe fun oni arun sunde ola mu ni gbo won na logun ni bo ba ti wa sa ti lo ya gbe bayi kin ko le mo mi si nu oja yi bata to lo jita nko bata e to lo ta owo re na emi o ji bata ta o emi o jibata temi o jibata gbe o kenikan ko mo paro le mi o kenikan ko mo paro le mi o ah kiri bere le mi o ah
gbogbo eyan mo ko to gile mi e jale o emi e so mo le o ah gbogbo be ere mo ni pe mi e jale o e ma paro le mo mi olowo mu o oga e mu odada o e mu odada ma mejeji gbadun sohun be mi se wu o mo ma pe si amu torun wa re ni se o le kini tiri be ere wo lo npe ra re wo ke ku le ogba ko wi fun toko won e ji mi lowo owo osan go ni beyan ba ji mi lowo agere ejere ke da fun bebi ke ye ere eni to ba ti ji mi lowo won ba yen etagba ni seju mi bayi ni e ko ju bojo gbo keu okudanu lo beti wi lo ma ri oga beti wi lo ma ri eh beti wi lo ma ri oga eyi e wi yi o aro aro ba beti wi lo ma ri awo lere oga tapu eyin o to le pani e mo pe ona ti o le nene e na ebi ona gaga na me lo e be mi bada ni mi ti e ti lo do wa do re do gute e lo do do no yi fun ni e wo ne ni ni be ta pa da ogun de ko sa ka la igbade ni hun e wa ku e da oni ko ba ta ku awo le eh okan e ma ni be ma ka ne wa ni na no an do pe o won ni be ma ni pe ma da ne wa ma ni ma pa ma ni ka kinu a to wo ti ba ta Eme ji ko si ri oba mo so wo lo ko danso ya ba si wa aworo se wo lo ya ba si wa eh e si be o ya egbe mo mi mi mo de lo si style king si si egbe sister mi mo de lo si style ru ya la si a ma lo yi go o do le pe o lo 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 ta di go mo le gbe Iya basira egbe mommy mi mo de lo freestyle kiri si egbe mommy mi mo de lo freestyle run Iya basira igara lori ewo kon gegegegegege asadu kekere ejo ta la won kewo sere igara lori ewo oni igara toki oni igara musu oni igara lion lori ewo bagoro we su ko so be mu dali e ya mo pe e ta lo lo o mo lo aki alaya wa ni o pe a e ya da si a ara wa o ta jo ya da si a eh se mo le debi se yan mara da si a se mo le debi se yan mara da si a iya yen lo Omo elu elu osoro odamu ore sura ko ba se bere le a ko ba si lo ba mu ko di lo o pelu bagadi o wa fi sesoro o ti si se fun e awo iya ba se a wa ni o pe ra o lo pe ra iya ba se a ni bo sala wa ta gbo mo iya ba se a ni Oya oya tiri lele oya tiri lele tiri lele o ma yo atele tele o ma yo tiri lele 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 la taro ibo lo wa dodo dele iya ta ni karada iya ta iya ta ni ba e si le oya ola iya ta Siri bere Talawa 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 Siri bere Babawa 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 Iyawa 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 Basira Siri Basira bere Basira bere Oke Basira Eka lele ara dugo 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 E
Ṣé ẹ ti wà nínú gbági?
Basira mo lohun o kiri ohun akawe mo ge ti tale o iwo na ti di kan din jabe o ti han lara re
ngo ti ji loro to ti ji to ti kunde to ti ku gbogbo e nje se le le to ti bere abi ah omo ngunye enu re ndun ise le lo be ya re lora wole o o si problem bo ba se fe si lo lo se da nbo ti rowo ti ran si ra re lorun o ti da be un iwo mo se ti e ba won kemi na o si mo se temi ma je ri on bi posi mi o so gbo iwo kawe mo iwo o si le kiri won ti di bi girl o si problem gbogbo n to ba wu won ko fi ra re se olodun ti so kaluku lototo gbogbo n ti mo ni ni won na ni gbogbo n ti mo ni ni won na ni odin to le fi pa wo odin to le fi je o kaka ti mo ba lo oto ba bin ba le ri o ni pa oda kirimo eyan mo giri gbogbo ko awon eyan mo wo eyan so ba si lare ni lo aduru this game kirimo gangan ni egbe ati ke mo kiri fun Ekuse oga e dakun mo kefin pe won iyawo mi nbe ni sakani nitori eni mo se wa awon to wa sakani ti wa ndipo awon to wa sakani opo e dakun kin se tin se agbofinro ni o se pa mi lerin awon ni gbese lo wa lodo ti wa ndi yo awon gbese se iyawo de mi je gbese ni ke lo roko iyawo ti Salewa ni Salewa lowo nle a lowo nle mona wo baba ni ka okan Salewa okay iyawo yin je okan ninu to yawo nle se wa nbi se se ran to ba yawo lodo wa ose kan kan la fun okan fi ma da owo pada but iyawo yin ti yawo lowo ose meta idi ni ta fi wa gbe Salewa yawo lowo yin ose meta ose meta ki le se e wa mo e wa evide egunle ayin e wa ti monu ya condition yawo yawo e da kun mo fe ri e ba ku jade ni office yin ri ta ba fe ri e ma ri mo fe ri da e ma ri so ala ha sale wa se ora ya re lo de bayi yo salanga won ti omo ha da kun ko mi da kun ti eni mu mu mi ko nbi mo wa idakun sanu mo mo ko so so fe mu lo yawo ni so fe mu ko yawo mi raso elegbede ni raso ni olo yawo o yawo ele o wa lo fe raso ase gbogbo bo se n buga ta ki ton lo party ton lo gbogbo e ton mo lo de bi merin dokun so aso won to ya lo bi se ta wa raso o wa se ayin a se ayin a se ayin a se bi gangan se aso aso won to ya lo ngo fi de gbogbo ayin ton mo je ran ton mo je gbogbo e wo o do run fun ni ni ti o ni ti o mo salanga salanga no ba gbe ja yare mo se be o emi danu mo se mi le mo fi pa ta sun le jo emi mo ni iwo na lo ba si ra emi mo ni iwo iwo wo emi ti ri mo ni se ti ri leda ti ri leda ko ti ri ti kini emi ti ri mi si yu mo ni ti mi si se orio so ya were wa ti mo je life re o ri pe lefun ti send yi bo ba fe fe omo ni nsin ba o lo wo won ko se bi egbe ti e te jo mo fe ra yin egbe aba re la wa nta sin nsin basi mo ti yora abe ku nbe basi emi ni wo fe mo fi pa emi no fe mo fi wo laduru gbogbo owo ti mo ti na fun oni gbesi aye mi ofowo sofo wa ti laye laye re to fi ku to fi ni jimo bo ba pade mi mo ki mi mo laye re o basira basira iwo to da fun kankan yi to wu mi guri ofo oro emi basira mi pa la wole su iwo ni gbodogbodo si bi kini gbagana to wa legbe ile basira emi ni wo fi wu emi ni wo fi pa nbo da si gana to da bi mo lu tan ko bo lati kano ti kan ti ku be na gifa to ko wu wo si to wu bi ofo oro se ba se pe mo foju gan mo koju apo se ru le ki mo ko ni si pe mo fe fe ni wa wo emi re ti ri kan bere kan ni o gbogbo ti won fi ba yan ja laye ni fi bo ja iwo kini muruku o si to da bi marikiti
tini re gale yi bi odo ti o balance o ni ti mo fa o ni ti mo fa pe koju ye rare ladugo yi emi tiri bere ijegbala bi omo wahala o ni ti woju eni ti alayari o ni dale basira mo nta fun oloyun ya basira e mo gbe kugbe sin la mu ni loyun so yin mo nfo mo yan ni abe iwa gba mi ni abori re aburu ni basira so bi o du mi lohun wi hun abi won mo nti mo nso dan lohun oju re ko lo se bu fun yin ni abi ko ko lo bu pe ni pe abi gba are ko mo nwo yin iwo ni mo loyun mo lo ri bu won fun oloyun abe so mo po ni ya basira yin loyun se in loyun jo o loyun iwo loyun o da je o lori nkan su re kan yin ko sun wa o si wa ti pe o ti wa ti pe o ti wa ti pe o ri nkan su re o si loyun loyun o da ta fo lenu gbeyin to ba je ti yun gba taye ni gba taye ni aye ewo ya ba si a gba taye ko re nsin ni ah ye okay ba don lo mo ru ina igbolowo mo mu wa le nsin mo daran taye ko nsin fo lenu taye ko nsin ko gba di fun o o si so fun mi da lo hun emi ye mo se taye ko nsin lo fun o loyun se mi mo gbe yo doyun ni emi o mo gbe yo doyun iwo mo ko yo doyun emi o mo won ko fun o mo ko yo doyun o be mo re ko do mo ko yo doyun o le mo n gba lo ti se bi si ko lo be da mo ko mu ti na ko yo mo je se yi ko do mi yo be mo yo ba se mo pe o le mo yo ba se mo lo ibu o lo ibu o mo ni yo ba se o lo ibu o mo ni o Oni ba pele ya e ko si asoda. Ta Aladdin, e rora. Ele. Eni o le beere. Emi ni. Awa ni. Se ko si. Ah, en ko si. Ah, mo ko dede ri ti ara base ase funfun ni. Atowo atese nba pepe ah, basira iwo lo le si pupo ara ase funfun. Loro kan de, e ku orire. Oni eyin le na nja be ti. Olorun sa ti se, basira ti loyun. Eh igba na wa nko ko gbodo ko loyun lo amo tenu mo bi lere o ni oko loyun ko lo loyun pe eyin gangan ni ni oyun eyin le fon lenu wo ya re le so fun pe omode ko loyun le ko ati bayi ah alhaji e mo se bayi mo ye so mi ke o sari paso le o ri wasi ayinde le ko lo ba won o leyin le fon loyun o ngan lo mu yan na bi alhaji e mo se be eyin le fomo ilenu eno mo injabe lori o gbo mo so mi abasi awon na fun mi loyun ti e wa nu gbona ti ba ti e wa fun loyun oju wo lo fun ma jana mi lo fun ma wo mi mo sori re nu mo sori re ni ah esa ah ko ye ni e mo bi se e mo bo se nlo bo lo se nlo ah bi o ba lu bomi ni yin mo bo lori re pade nu o so fo mo le pe mo ti lu o pe mo ti fo lenu esa ebi won lo ogun awure ni feyin okunrin eyin e moju nbe eyin ogun awure ni ko si nti o sele ri nke ni e ti meji kirun obi ni continuity ni o ni si nbi temi yin mo e si mo awon iya dagbu kata mo sore o o lojuti iya basira ti mo jese re mo tun fo mo re lenu iwo na wa n gbo ise eyin so fo anjo ti mo n fo lenu pe iya re merese kene baba basira e wo alaji se re mo e le feyin se binu bi igba te so ogun awure ni ko si nti fi se eyan ko si nti o sele ri jo ma aji mi awe se ba n dile wa ifo kota ti be mi ai se le mo ti e sara ni sara le mo je e mo se be e su ara yin eyin mejeji e mo je ki egun yin se bibi mo kilo le ala loju ti iyara da da ni wo yi egun dun be ni eyin ti mo gba wo ni so mo yin ti mo se bayi so mo le ti mo ko ye tun omo ko ni mo so bayi iya re mere o lenu gba na te ba bota nisin Marija! Ni ala le duti won. Ke se re o? Nbo se re o? Ke ma ki o? Ke ba se? A
Nígbà tí mo wà gbàjà bẹ́ẹ̀ lórí ń bí ìwọ sọ fẹ́mi bẹ́ẹ̀ mi wọ̀ ń bọ̀ àbí olórí gbogbo kọ̀nfọ́ọ̀mù lọ́sọ̀ wọn àbá àti wèrè o. Pọ́n bá dé. Sí ọ̀rìọ́, sọ́yà ńlá sọ ni. Sọ́yà ńlá sọ ni. Àbí gbọ́n lọ ọ̀dá gbére fún mi ni. Àbí mọ́rán ń yọ̀ ni àbí mọ́rán ń rú. Ṣé ní gbogbo ẹkún ẹlẹ́lẹ́yà tó ń sùn yìí, kò sí ní tí ó ṣe fún ọ. Kò lè ràn lọ́wọ́ rárá. Kọ́ mọ sunkún kiri ilẹ̀ ó sọ́ra ẹni gbére dédé rìn. Ṣé mo ṣe ṣe sí i? Ṣé mo pé ọ̀sẹ̀ sí ni? Ìwọ́ ló fira rẹ sẹ̀sìn. Ìwọ́ ló pọ̀ sí ẹ̀sìn fúnra rẹ tó mú tó gbé mu. Dákun gbogbo bẹ̀rẹ̀ yìí bí mo ti da gbogbo bẹ̀rẹ̀ ìlú orí mi kí n lóyún ẹ̀sìn rìn. Dá lóhùn. Ọmọ ẹni ìbájọ́ ni àbádúnú. Sórí kí n lóyún ẹ̀sìn rí. Ìwọ́ wa lọ ọlọ. Olórí láyà ọlọ́rọ̀ rẹ̀ gbóyún ẹ̀sìn wá kan mọ́lé. Ọwọ́ àjókòó sí àìní ìṣẹ́ wa ń sunkún. Ẹ kú kí ló sùn. Èmi sọmọ lọ́wọ́ mi rẹ̀. Mo tiẹ̀ ju sọmọ lọ́wọ́ rẹ̀. Bọ́mọ dá nǹkan rẹ̀ rán ni. Ìdìrìn afọ́fù gbé mu. Ọ̀bọ̀kùnrin láṣepọ̀. Ẹ ò lè ní kí wọ́n bọ̀ wá rọ́bà àdáàbòbò. Ò ń sáwọ sáwọ. Òtútù. Òtútù ọjọ́ mi rárá wò ló bá sáàpù rárá àtọ̀. Ọjọ́ mi ọjọ́ bàbá rẹ̀. Ọmọ àlè gan ni ọ. Ìyá ìrí sọmọ lọ́wọ́ mi bẹ́ẹ̀ yà á sí yà lọ sí ilé ọ̀gbìn. Ṣé ìṣèjì ó sọmọ lọ́wọ́ rẹ̀ bọ́ kẹrù rẹ̀ mọ̀ lọ sí ti rẹ̀. Tí ì bá ṣe para bí amọ́ ta mí ni. Tí ì ṣe pé mo ro ta bí amọ́ mọ́ láàrin. Tí ì bá ṣara bí amọ́ tọ́ ta mí ni. Bá fi ọ̀lẹ̀ kọ́ mọ gbóyún rẹ̀ káàkiri ni. Ìlì ọbọ̀ ta nu yàrá mi ni. Mi ti dẹ́kù. Sunkún ẹlẹ́lẹ́sìn ń kalẹ̀. Lọ kísìn ni ó rí kinní kan kúndú báyìí bẹ́ẹ̀ ẹ̀gúsí àìjẹ wọn ń pè só ti yọ òun ló lò. Yàbá sí à. Ẹ̀gúsí àìjẹ kí ni fẹ́ ẹ̀gúsí àìjẹ ṣe. Ó ti bójú ara ni. Ó ti bójú ara ni. Bó bá ti ti bójú ara bó bá ti fẹ́ sùn bó bá máa fi dijọ́ kejì ọkàn bẹ́ẹ̀ jẹ́ lórí mi bẹ́ẹ̀ jù. Ìṣòro yàbá sí ẹsẹ̀ kọ́n. Dẹ̀dẹ̀ rẹ̀. Fọ́fù gbé mu òpó náà n bò jẹ́ pé oge pọ́n nǹkan wọ́n mọ̀ sí káàkiri ilẹ̀ dẹmudẹmu ara. Ọmọ oníbàpẹ̀lẹ̀ ìyá ẹ̀ kò sí aṣọ ọ̀dà. Bàṣírá Bàṣírá ìjọ ló pọ̀ tó báyìí. Bàṣírá ẹ̀jẹ̀ imú ọ̀pọ̀ kẹ́ ẹ ìwé àgbà mi ni. Bó o ní ti ṣe ọ́. Ẹ̀kọ́ ọ̀tọ́. Débi pé tó ò bá lè ṣiṣẹ́ mọ́ kọ́mọ náà ò sì wá oúnjẹ fún ọtọ́ jẹ dọjọ́ alẹ́. Ó wá bá yí ọmọ náà jẹ títí tẹ dọ́run. Ṣé abiyamọ nìwọ yìí? Ó dá mi lójú èsì abiyamọ. Apá ọmọ ni ọ́. Wo okú Bàṣírágan ò lè forí jiyàn. Ìyá àyà. Bẹ́ẹ̀ ẹ̀yin ìyá ọ̀ràn báyìí náà sì kún gbòòrò. Tọ́jẹ́ wípé ẹ̀ ń retí kí ọmọ ọmọ mú wá fún yín. Ọmọ tí ètí ìtòkẹ́ ẹ jẹun rẹ̀ ẹ mọ̀ ń retí kó mú wá fún yín. Ìyàlẹ́ ń jẹ fẹ́ mọ́ ẹ wá lẹ̀ ń jẹun ọmọ. Ẹ wò ó ẹ̀yin ọlọ́pàá ẹ mọ́ ọ mú lọ. Ẹjọ́ òun náà tiẹ̀ lọ fojú wí náà òfin ìjọba. Olóṣì apá ọmọ tí ń perẹ̀ lábíyámọ́. Mi ò wọ yàrá ẹ̀sìn, orí mi máa jẹ sọ́ra mi dá. Omojú owó, omojú owó, aláṣẹ dànù tí omojú ọmọ. Ó gbà pé pé ọmọ ẹni láṣọ, aṣọ sí ẹ̀rí yẹn là fi ń bo ìhòòhò ọmọ ẹ̀dá láyé.
Bosu won ba kun oni kaluku ako bosu won ba